Àjúbà rẹ bàbá, a gbé ọ̀gá lórí orúkọ rẹ, a yìn ọ́ lógo fún ẹwà rẹ lórí ayé wa, lórí ayé ọmọ, a yìn ọ́ lógo fún ìrìn àjò ayé wa. Ẹni wọn Ísírẹ́lì gbọpẹ́, ẹni wọn Ísírẹ́lì gbáyé. Ọ̀làdá gbogbo ògo padà fún ní àṣálẹ́ yìí, ọ̀làdá gbogbo ògo padà fún lórí ààbò rẹ lórí ayé wa. Ẹni wọn Ísírẹ́lì gbọpẹ́, ẹni wọn Ísírẹ́lì gbáyé. Ó tún lágbára lórí gbogbo, ó tún lágbára lórí ayé wa. Ẹni wọn Ísírẹ́lì gbọpẹ́, Olúwa gbáyé, Olúwa gbọpẹ́. Bàbá tọ̀ wá, Jésù járe o. Lónìí náwó agbára rẹ jáde, Olúwa náwó ògo rẹ jáde, náwó ìṣẹ́gun rẹ jáde. Jẹ́ kí gbogbo ọkàn kó rí ìbùkún, gbogbo ọkàn kó rí ìyanu. Náwó agbára rẹ lórí ayé wa, a ó sì yìn ọ́ lógo. Lórúkọ Jésù Kristi, Olúwa wa, àmín. Ọba náà jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, ọba tó lágbára lórí gbogbo. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún ohun tó ṣe nínú ayé wa. Pé Jésù tó lágbára lórí gbogbo, a yìn ọ́. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, olóore ọ̀fẹ́ ńlá, aláàánú ayé wa. Jẹ́ ká gbóhùn wa sókè pé Jésù ṣé o. A gbé ọ̀gá fún ìrànlọ́wọ́ tó fún ayé wa. A gbé ọ̀gá fún àánú tá a rí gbà. A gbé fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Ẹnìkan dúpẹ́ lọ́wọ́ Jésù yìí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa àtàgbára, ọba tó fìgbà kan fi ọ́ lẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ọ̀fẹ́. Olúwa ṣeun o, ìwọ tó pa mí mọ́, ìwọ tó dá mi sí, ìwọ tó dáàbò bò mí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olùgbàlà o ṣeun o, kábíyèsí o ṣé o, ọba tó pọ̀ nípa àtàgbára o ṣé o, Jésù o ṣé o, Jésù o ṣé o. Thank you, God. We lift our voice in praise to you. A yìn ọ́ lógo fún ohun tó ń ṣe lórí ayé wa. A gbé ọ̀gá, a yìn ọ́. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè yìí, ọba tó jẹ́ agbára fún wa, ọba tó jẹ́ agbára fún ayé wa, ọba tó jẹ́ agbára fún ayé ọmọ wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé o, o ṣé lórí ẹbí, o ṣé lórí ọ̀rẹ́, o ṣé lórí ojúmọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Father, we thank you. We thank you, God. We worship you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. O ṣé. We thank you, God. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. Jésù ṣé. We thank you, God, for your favor, Jésù. O ṣé bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run alààyè, Olúwa o ṣé. Olùgbàlà o ṣé. Olùgbàlà o ṣé. Olùgbàlà a yìn ọ́ fún oore ọ̀fẹ́ rẹ. We thank you for your grace. We thank you for your love. Wọ́n la dúpẹ́ lọ́wọ́ rẹ sẹ́. Ọlọ́run gbàlà ó máa ṣe o. Ọlọ́run gbàlà ó máa ṣe o. Ọlọ́run a dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o. Ẹ ká gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ ààbò rẹ lórí ayé wa. Olúwa o ṣeun. We thank you. Father, we lift our voice in praise to you. Father, we lift our voice in praise to you. Father, we honor you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá fún àánú tá a rí gbà fún oore ọ̀fẹ́ ètò ìkó ayé wa yọ. We are here to thank you, God. Wọ́n la gbéga, wọ́n la gbéga, wọ́n la fi gbogbo ọpẹ́ wa fún. Wọ́n Ọlọ́run lórí ayé wa, lórí ayé ọmọ. Thank him. Lift your voice, bless him. Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé rẹ ni. Ẹ ká dúpẹ́ fún ìrìn àjò. Dúpẹ́ fún ọwọ́ agbára tó fi kàn ọ́. Ọlọ́run mi ò mọ̀ ṣe o. Ọlọ́run mi ò mọ̀ dúpẹ́. Ọlọ́run mi ò mọ̀ fọpẹ́ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwa o ṣé. We are here to worship you, God. We are here to exalt you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá,
fún oore ọ̀fẹ́ lórí ayé wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ńlá, fún oore ọ̀fẹ́ lórí ilé wa, lórí ayé ọmọ wa. Olúwa o ṣeun. Father, we thank you. Father, we honor you. Father, we worship you. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù adúpẹ́. Jésù àyàn ọ́. Thank him for that love. Thank him for that grace. Thank him for his spirit. Thank him for his power. Thank him for everything. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa o ṣeun. We thank you, O God. We honor you, Jesus. Wọ́n la fi gbogbo ọpẹ́ fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. Wàáfà àtòmégà. Wàáfà àtòmégà. Wọ́n ibi ìsádi agbára ńlá. Wọ́n ibi ògo wa. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí o. Jésù ṣé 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 o. Olùgbàlà o ṣé o. Olùgbàlà yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún ìyanu. A yìn ọ́ fún ògo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà o ṣeun. Olùgbàlà dúpẹ́ lọ́wọ́ rẹ. We thank you, God. We thank you, God. A gbé ọ ga. Wọ́n la fi gbogbo ògo fún. Wọ́n la fi gbogbo ìyìn fún. Wàáfà àtòmégà. Wọ́n ẹni ìṣẹ́gun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, we thank you. Father, we honor you. Father, we praise you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi gbogbo ọkàn wa yìn. Dúpẹ́ fún oore tó ṣe. Dúpẹ́ fún àánú. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun. Ọlọ́run ò ṣeun fún ìrìn àjò ayé mi. Ọlọ́run ò ṣeun fún ìrìn àjò ayé ọmọ mi. Jésù ṣé. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá. Jésù ṣé. Ẹni bá mọ̀rọ̀ Jésù kó gbéga. Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú wa lọ́wọ́ omijé. Ó bá wa fọ́pọ́ sí òní ìbòjì. Olúwa ṣeun o. Ẹ bá mi gbéga o, ẹ̀yin ẹ tún gbéga. Ó ṣeun. Dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe nú ayé ẹ. Ẹ ká dúpẹ́ fún oore tọ́lọ́run ṣe nú ọ̀nà wa gbogbo. Ó ṣé o ṣé o ṣé o ṣé o. Jésù ṣé o. Ó ṣé o ṣé o ṣé. Ó ṣé o ló dúró tì wá. Alágbára alágbára gbé ọ ga. Òun ẹ bá mi pè é lórúkọ rẹ̀. Èmi ní tí ń jẹ́ èmi ní. Olórúkọ ńlá. Èmi má ṣe bẹ̀rù. Ó yá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Èmi ní tí ń jẹ́ èmi ní. Olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ tó jẹ́. Èmi tí ń jẹ́ èmi. Olórúkọ ńlá. Èmi ní má ṣe bẹ̀rù. Ẹ bá mi pè é lórúkọ Ọlọ́run. Ṣe bẹ̀rù ẹ bá mi pè lórúkọ tó ń jẹ́ òwò.
tì ọ́. Gbọ́dọ̀ Ọlọ́run Jésù o ṣé o, Jésù o ṣé o. Ọlọ́run o ṣé ọba tó pọ̀ nípa tagbára. Jésù o ṣé o ṣé o. Jésù o ṣé o, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọmọ Ọlọ́run gbé ga. Ìgbà rẹ tó tó, ìgbà rẹ bàbá òyì, Ọlọ́run àgbà tó tó, ìgbà rẹ bàbá mímọ́ tó tó, Olódùmarè ìgbà rẹ tó tó, ìgbà rẹ òyì, Ọlọ́run kìkì agbára, óyá óyá tó tó, bàbá ìgbà rẹ Olódùmarè tó ní tó tó, ìgbà rẹ tó tó, kábíyèsí ìgbà rẹ òyì, Ọlọ́run kìkì agbára, tó tó, Olódùmarè ìgbà rẹ óyá óyá tó tó, ìgbà rẹ bàbá tó tó, ìgbà rẹ òyì, Ọlọ́run kìkì agbára, tó tó, ìgbà rẹ àkó àìsà, Olódùmarè bàbá. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba ògo. Ìwọ ló tó bẹ́ẹ̀ láti gba gbogbo yìí. Gbogbo ògo yẹ ọ́, ìyìn yẹ ọ́. Kò sẹ́ni tó dàbí ire Olódùmarè bàbá. Ìwọ ló dáhùn gbogbo, ló lóhùn gbogbo lódù. Ìwọ lọ́rùn ìmọ́lẹ̀, óyá óyá. Bàbá tó tó, ìgbà rẹ alágbára, tó tó, ìgbà rẹ òyì, Ọlọ́run kìkì agbára, tó tó, ìgbà rẹ bàbá mímọ́, tó tó, ìgbà rẹ Olódùmarè, tó tó, kábíyèsí ìgbà rẹ òyì, Ọlọ́run kìkì agbára, tó tó, ìgbà rẹ. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lóore tó ṣe nínú ayé rẹ̀ ni. Ó bá ọmọ, ó dá ọ sí o. Ó fún ọ lórí ọ̀fẹ́ ńlá tó ga. Ó dúró tì ọ́ ní gbogbo ọ̀nà ni. Ohun gbogbo tọ́ sí. Ohun gbogbo yìí yẹ Olódùmarè ni. Ó yá dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Oore tó ṣe lórí ilé rẹ ni mò ń sọ. Lórí ọmọ rẹ o, lórí aya rẹ sẹ́. Ó tọpẹ́ ó jọpẹ́ lọ bàbá. Oore tó ṣe bàbá mímọ́ lóòótọ́. Ìgbà rẹ ó lóòótọ́. Ìgbà rẹ òyì, Ọlọ́run kìkì agbára, ó lóòótọ́. Ìgbà rẹ dúpẹ́ lóòótọ́. Ìgbà rẹ bàbá lóòótọ́. Ìgbà rẹ òyì, Ọlọ́run kìkì agbára, lóòótọ́. Ìgbà rẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọpẹ́ fún Olódùmarè. Ọba tó pọ̀ nípa tagbára o. Kábíyèsí Olódùmarè bàbá.
ẹ ṣé gan. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó ṣàánú fún ọ, ọba tó òjò rí bẹ́ẹ̀ bí ọ̀tá ṣe rò ó. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọ̀tá rò kó bàjẹ́ kó dojú délẹ̀ o. Jésù ṣe o fún ìràpadà ọkàn wa gbogbo. We thank you, Lord, that you are always there for us. Kábíyèsí o ṣé o. Jésù ṣé o. Gbẹ́ fún oore ọ̀fẹ́. Kéèyàn fi gbogbo ènìyàn Ọlọ́run tó bẹ̀ fún oore tó ṣe. Jésù ṣé, ìwọ lọba ńlá lórí ayé wa. Èmi ó dúpẹ́. Èmi ó dúpẹ́. Oore tí Bàbá ṣe fún mi, ọba ayé kò lè ṣe o. Èmi ó àwa yóò dúpẹ́. Àwa yóò dúpẹ́. Oore tí Bàbá ṣe fún wa, ọba ayé kò lè ṣe o. Àwa yóò ó pa wá mọ́. Èmi ò dúpẹ́ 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 dúpẹ́. Èmi ò fún oore tí Ọlọ́run ṣe lórí ayé rẹ̀. Ó yá ó yá. Èmi ò ọpẹ́ mi rèé Olódùmarè. Ó yá gbọpẹ́. Àwa ò oore tọ́lọ́run ṣe lórí ilé rẹ̀ ni. Àwa ò ọpẹ́ kò wá rí Olódùmarè bàbá mi o. Àwa ò ní dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Àwa ò dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Àwa ò fún oore tó ṣe. Àwa ò dúpẹ́. Dúpẹ́ fún Ọlọ́run tọ́lọ́run tó ṣàánú fún ọ. Ní ọba tí òjò jìyà ayé, ọba tí òjò tì ọ́. Ọlọ́run dó ti ọ̀rọ̀ rẹ̀. Ọlọ́run jẹ́ olóòtítọ́ sí ọ̀rọ̀ rẹ̀ ní gbogbo ọ̀nà. He's a faithful God to his word in our life. So lift your voice and give that praise and honor to him. Dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Oore ìpamọ́ ní gbogbo ọ̀nà. Somebody exalt Jesus and lift your voice and appreciate him. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣe wò fún ìrìn àjò ayé mi tí òjò dàrú. Ọ̀tá rò láti dàrú. Ọ̀tá rò láti bàjẹ́. Ọ̀tá rò láti pa o. Ọlọ́run ní òfin pa àáyá. Ọlọ́run bí ṣe bàbá ẹ̀mí gúngùn Ọlọ́run fún mi. Ọlọ́run fún ẹ̀mí gúngùn. Ṣùgbọ́n ọ̀tá ò sọ pé òun ò pa. Pásítọ̀ ẹ̀mí gúngùn mo yàn mí yẹn bẹ́ẹ̀ ni. Ọ̀tá ò sọ pé òun ò pa. Ọlọ́run ní ò gbà fún ní. Kò sí onísátánì òru. Òun ṣiṣẹ́ rẹ̀. Is here to steal, to kill, to destroy. Ọba tí òjò bá ayé rẹ̀ jẹ́ tí òjò da ìrìn àjò rẹ̀ rú. Oore tó ṣe fún ọba yóò lè ṣe o. Oore tó ṣe fún mi ọba yóò lè ṣe o. Ìkíní ìgbàlà ọkàn tó fún mi. Ìgbàlà ó gbà mí lọ́wọ́ ikú ègbé. Ó gbà mí lọ́wọ́ ikú ayérayé from internal death. Ó kó mi yọ mẹ́. Nítorí ọba yóò lè ṣe yẹn fún yàn. Òun náà ló ṣe yẹn lónú ayé wa. Thank him and return the glory back to him. Pé oore tó ṣe fún ọba yóò lè ṣe o mọ̀ bẹ́ẹ̀. That's why I'm thanking you God. Oore tó ṣe fún mi ọba yóò lè ṣe. Ìdí tí mo fi wá rèé bàbá. Mo wá dá ọpẹ́ padà fún ọ.
I'm here to lift my voice and worship you. Mo wá dúpẹ́ oore ni. Olúwa mo wá dúpẹ́ oore tó ṣe fún mi. I thank you, O God. Mo yìn ọ́ Ọlọ́run. I worship you, O God. Mo gbé ọ̀gá Ọlọ́run ẹ̀ mọ́lẹ̀. I say thank you to you, O God. Mo ló o ṣé bàbá. O ṣé ní gbogbo ọ̀nà fún ayé mi. Lord, I worship you. Ọlọ́run mo yìn ọ́ o. Ọlọ́run mo gbé ọ̀gá o. Ọlọ́run mo dá gbogbo ògo padà fún ọ. That you are so good. Excellent God, I thank you. Blessed Lord, I honor you. Thank you, Father, for the grace of your love, for the grace of your spirit. Ọwọ́ àánú rẹ lórí ayé wa. We worship you. We exalt you. We magnify you. We honor that name that is above every other name. We praise you for your grace. We honor you for your love. Somebody thank him, show that love to him. Sọ pé o mọ rírì oore yẹn. Olú Ọlọ́run alààyè, mo mọ rírì oore rẹ nínú ayé mi. I worship you. I honor you. I thank you. Blessed be the name of O God. In Jesus' name, our Lord, we pray. Ẹ ká sọ fún Ọlọ́run. Èmi ẹlẹ́ṣẹ̀ mà rèé. Ọlọ́run mo tọ̀ wá lónìí. Dárí àṣírí dè mí jì mí. Olúwa èmi ẹlẹ́ṣẹ̀ rèé o. Èmi tí mi ti ẹ̀jẹ̀ láti dó wájú ẹ̀ mo tún wá. Ọlọ́run dáríjì mí o. Ask him to forgive every sin in our heart. Ẹ pe orúkọ Jésù gbogbo èèyàn. Pé kí Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. All our sin, all our iniquities, all unrighteousness in our heart, in our life. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo. Ẹ pe orúkọ Jésù. The Lord you are God to forgive every sin. Ẹ pe orúkọ Jésù. Rikatalia mashiko tulimasikula. Somebody open your heart to God. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dáríjì mí. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Makaria masiko taba. Ripasiko tolia mashika telebo. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ pe orúkọ Jésù. Makaria makoso kuraba. Raparabazuko tolibasikebo. Ripasike tilimasiko tolimaketelebo. Rapalo bredo siketelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Rikatali masuko tolimesikalaba. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa dáríjì mí. Ẹ sọ fún Jésù. Father, forgive me all my sin. Father, forgive me all my sin. Father, forgive me all my iniquity. Ẹ pe orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ gbà ládùúrà pé kí ẹ̀jẹ̀ Jésù kó pa ẹ̀ṣẹ̀ yẹn rẹ́ o. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ ayé wa lónìí. Somebody pray. Fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Sọ mí di mímọ́. Ẹ pe orúkọ Jésù. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa sọ mí di mímọ́. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn lórúkọ Jésù wẹ ayé mi lọ́wọ́lọ́wọ́. Ẹnìkan gbà ládùúrà. Làkàlíà máa kú ṣeko labagaba. Likorobo ṣiketelebekẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ ayé mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ ilé mi lónìí. Wẹ ayé ọmọ mi. Wẹ ọ̀nà mi gbogbo. Ẹnìkan gbà á. Orúkọ Jésù yẹn bí tó wà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Làkèrè àmà ó zàkèndàlàbà. Ẹnìkan gbà ládùúgbà. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn kó wẹ̀ ọ́. Kí ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn kó wẹ̀ ayé rẹ̀. Ẹnìkan gbà ládùúgbà. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn wẹ̀ mí lónìí.
Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ pe orúkọ Jésù. Màsíkò torí a máa kábla ló sàté. Ẹnìkan gbà ládùúgbà. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ìwẹ̀ ẹ̀jẹ̀ tá a ta lórí àgbélébùú. Bóyá wẹ̀ ayé mi lónìí. Wẹ̀ ọ̀nà mi gbogbo. Wẹ̀ ayé mi lónìí. Ẹ pe orúkọ Jésù. Rikatoria masoko prendo sikelebo. Ẹnìkan pe orúkọ Jésù. Maseke telebo. Rapasike telebo kapayaba. Open your heart to pray. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ọ̀dàgùtàn tú ọkàn mi ṣe. Renew my heart, O God. Wẹ̀ ọkàn mi lónìí ni o. Wẹ̀ ọkàn mi lónìí ni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí Ọlọ́run bà lé mi láti sin lọ. Ẹ̀mí láti ṣe ìfẹ́ ìwọ Ọlọ́run, which is the very ultimate in our life. Ohun tó ṣe pàtàkì níwájú Ọlọ́run ni. Ẹ̀mí láti ṣe ìfẹ́ Ọlọ́run. The spirit to surrender. Ẹ̀mí láti yànda. Olúwa jọ̀ọ́ wọnú ọkàn mi lọ. Olúwa gba àkóso ọkàn mi lónìí. Olúwa gba àkóso ayé mi lónìí. Gba àkóso ilé mi. Ìwọ Jésù wọlé wá. Wọnú ọkàn mi wá. Oh, Makari Masira, Makari Masaira. Ẹ porúkọ ìwọ Jésù wọlé wá. Olórin yẹn sọ pé ọkàn mi ṣí payá fún Olúwa. Olúwọlé, wọlé. Oh, Makari Masira, Makaya. Ó ní ọkàn mi ṣí payá fún ìwọ Olúwa. Ó ní wọlé. Ẹ porúkọ Jésù. Ìwọ ọkàn mi ṣí payá fún ìwọ Ọlọ́run. Wọlé nú ayé mi. Wọlé nú ọkàn mi. Ọkàn mi ṣí payá Olúwa. Wọlé, wọlé. Ìgbàgbọ́ mi rọ̀ mọ́ ọ̀rọ̀ rẹ. Wọlé, wọlé. Wá bá mi gbé títí Olúwa. Ohun tí ó fẹ́ ni mo fẹ́. Fi ọkàn mi ṣe bùgbé rẹ̀. Lálá wọlé, wọlé. Ẹ porúkọ Jésù. Ọlọ́run máa bọ̀ nú ọkàn mi láti sí lọ. Olúwa wọnú ayé mi wá. Ask the Lord to come into your heart. Porúkọ Jésù. Ask the Lord to come into your life. Ẹ̀mí máa bọ̀ nú ayé mi. Wọlé wá, wọlé wá. Wá fi ọkàn mi yìí ṣe ibùgbé tiẹ̀ bàbá. Wá fi ọkàn mi yìí ní orúkọ Jésù ṣe ibùgbé rẹ. Somebody pray. Olúwa fi ọkàn mi ṣe ibùgbé rẹ. Fi ayé mi ṣe ibùgbé. Ní orúkọ Jésù. Begin to lead me and begin to direct my path. Ẹnìkan gbà ládùúgbà. Méjì Ọlọ́run kó bẹ̀ sí darí ayé rẹ lónìí o. Olúwa darí ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Olúwa máa bọ̀ wá. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ lónìí. Orúkọ Jésù. Olúwa máa bọ̀. Fi ara rẹ̀ hàn mí. Olúwa fi ara rẹ̀ ayé mi lónìí. Ẹnìkan mo fẹ́ kó gbà ládùúgbà. Olúwa fi ara rẹ̀ hàn mí. Orúkọ Jésù. Olúwa fi ara rẹ̀ ayé mi. Ẹ gbà á. Olúwa fi ara rẹ̀ hàn mí. Olúwa fi ara rẹ̀ hàn mí. Ẹ gbà ládùúgbà. Mo fẹ́ rí ọ. Jésù ni máa bọ̀. Mo fẹ́ rí ọ. Óyá, óyá. Jésù ni máa. Óyá gbàdúrà. Mo fẹ́ rí ọ. Jésù ni máa. Óyá máa.
ayé àwọn èèyàn yìí. A fẹ́ rí ọ o bàbá Jésù ìgbà ó yẹ kó máa bọ̀ lórí iṣẹ́ rẹ ni. Mo fẹ́ rí ọ o Jésù ìgbà bọ̀. Ẹ porúkọ Jésù. Olúwa sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí. Olúwa sọ̀kalẹ̀ sínú ọ̀nà mi, mo fẹ́ rí ọ o. Ayé mi ló bọ̀ pàdé. Ẹ porúkọ Jésù sẹ́. Ilé mi kó bọ̀ pàdé. Olúwa fẹ́ wá agbára rẹ ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ rí ọ. Olúwa mo fẹ́ kó o sọ fún. Ó ní àwọn tó wá they that seek me have surely found me. Ọlọ́run fi ara rẹ hàn mí lónìí o. Fi títóbi rẹ hàn mí. Fi títóbi rẹ hàn lórí ayé mi. Somebody said, Ikabrado Sakaprada. Somebody lift a voice and say, Olúwa fi ara rẹ hàn mí. Olúwa fi ara rẹ ayé mi lónìí. Somebody mo fẹ́ rí ọ. Ẹ̀mí mímọ́ mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ ní ọ̀nà mi gbogbo. Bẹ́ẹ̀ kó náwó agbára jáde. Bẹ́ẹ̀ kó náwó ògo rẹ jáde. Bẹ́ẹ̀ kó náwó ẹwà rẹ jáde. Ẹ gbà ládùúgbà. Àwọn Hébérù mẹ́ta yẹn rí o. Ní orúkọ Jésù. Ó mú ọ kúrò nínú iná ìléwu. Ẹ po orúkọ Jésù. Olúwa mo fẹ́ rí ọ. Fi ara rẹ ayé mi lónìí. Lórúkọ Jésù mo tọ̀ ọ́ wá ni. Ó láwọn tó bá wà ọ ní ó rí ọ. Ní orúkọ Jésù Olúwa jẹ́ káwọn èèyàn rí ọ. Lórí iṣẹ́ wọn, lórí ayé ọmọ wọn, lórí ìrìn àjò ayé wọn sẹ́. Ẹnìkan gbà á ládùúà. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ. Somebody say, La plando sakapalaba, retrondo siketelebo. Somebody open your heart to pray. Ẹnìkan gbà á. Olúwa jẹ́ rí ọ. Fi ara rẹ hàn. Fi ara rẹ hàn. Lakatoria makuseteliaba. Shikandali moko brado. Ẹnìkan gbà á. Olúwa jẹ́ rí ọ. Olúwa jẹ́ rí ọ. Báyé wa pàdé. Báyé wa pàdé. Bọ́ọ̀nà wa pàdé. Ẹ gbà ládùúà. Olúwa jẹ́ rí ọ lónìí. Kí gbogbo iṣẹ́ òkùnkùn bàjẹ́ nínú ayé mi. Olúwa jẹ́ kí n rí ọ lónìí. Kí ọ̀nà mi là ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ọ lónìí láti gbé mi dìde ní orúkọ Jésù. Kí ayé ẹni kò lọ́wọ́ ìrákòrò. Àìlè máa sí ìdàbà kàlíàbá. Ẹnìkan gbà ládùúà. Olúwa jẹ́ kí n rí ọ. Kí ọ̀rọ̀ ayé mi kó gbójútu. Kí ọ̀rọ̀ ìdáwọ́lé mi kó yọrí sí rere. Kí ọwọ́ àṣetì kó kò lónìí. Somebody pray. Olúwa jẹ́ kí n rí ọ lórúkọ Jésù. Kí gbogbo ìmọ̀ta àti àbá ète àwọn alágbára ènìyàn lórí ayé mi kó di asán. Óyá. Olúwa jẹ́ kí n rí ọ lónìí. Kó nu omijé mi nù ní. Somebody pray. Repoto ní amakaba. Fi ara rẹ hàn mí bàbá. Fi ara rẹ hàn mí bàbá. Ní orúkọ Jésù. Fi ara rẹ ayé mi. Fi ara rẹ iṣẹ́ mi. Fi ara rẹ ọ̀nà mi. Ní orúkọ Jésù. Makori amakusande yabo. Ẹ gbà ládùúà. Olúwa jẹ́ n rí ọ. Olúwa jẹ́ n rí ọ. Ọ̀rọ̀ mi kó gbójútù. Olúwa jẹ́ kí n rí ọ. Kí ọ̀rọ̀ ayé àwọn èèyàn kó lójú. Olúwa jẹ́ rí ọ. Lórúkọ Jésù. Kó mú ìyanu ayé àwọn èèyàn yìí kó farahàn. Ẹnìkan gbà á. Somebody pray that prayer. Jẹ́ n rí ọ. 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 Olúwa jẹ́ káwọn èèyàn rí ọ. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pé orúkọ Jésù. Olúwa ọ̀rọ̀ ayé mi yìí yóò níyanjú lónìí. Olúwa jẹ́ kí ọ̀rọ̀ mi kó gba ojútùú. Jẹ́ kí ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Gbogbo tó ti wọ́ tó ti bàjẹ́. Gbogbo tó mú ayé ní sunkún. Gbogbo tó sọ àyàn di aláìmọ́ ṣe ènìyàn. Ẹ pé orúkọ Jésù gbogbo èèyàn sẹ́. Ọ̀rọ̀ ayé ọmọ mi. Olúwa yóò ní ìyanjú lónìí o. Yóò gba ojútùú. Ọ̀rọ̀ ayé mi bàbá yóò ní ìyanjú. Yóò gba ojútùú. Gbogbo agbára gbẹ̀ndá. Gbogbo agbára dènà ẹni. Gbogbo agbára farisẹ́yìn. Gbogbo agbára mú ayé ẹni rákòrò. Gbogbo májẹ̀mú òkùnkùn. Gbogbo ète àbá àwọn ènìyàn ẹ̀jẹ̀. Gbogbo agbára tí ò fẹ́ yànda. Gbogbo agbára tó ní òní bọ́ọ̀sì. Gbogbo ọwọ́ ìka ènìyàn. Lórúkọ Jésù. Nínú òní ẹ bá bẹ̀rẹ̀ sí sọ́ di asán. Wọ́n náwó agbára rẹ o. Ó yá kó sọ́ di asán. Gbogbo ètí alágbára orí ayé mi lónìí. Ó yá gbogbo èèyàn gbàdúrà.
Rakataria makosata. Bakolia makusakayaba. Repotoria makasatelebo. Agbára àwọn èèyàn kó bẹ̀ sí bàjẹ́. Agbára ọ̀tá kó bẹ̀ sí bàjẹ́ lórí ayé rẹ̀. Olúwa jẹ́ kí n rí ọ. Lọ́wọ́ agbára ọ̀rọ̀ ayé mi kó ní ìyanjú. Ọ̀rọ̀ iṣẹ́ mi kó gbójútù. Ẹ po orúkọ Jésù. Yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi bàbá. Yanjú ọ̀rọ̀ iṣẹ́ yẹn fún mi. Ó yá. Gbogbo ọwọ́ ìkà ènìyàn kókó. Gbogbo ọwọ́ àwọn ènìyàn ẹ̀jẹ̀ kókó. Lórí ọ̀rọ̀ ayé mi bàbá. Somebody pray. Ẹnìkan gbà. Ó bá gbà ládùúà. Ọ̀rọ̀ ayé mi kó níyanjú. Ọ̀rọ̀ ayé mi kó níyanjú. Ọ̀rọ̀ ayé mi kó gbójútù. Lórúkọ Jésù. Ọ̀rọ̀ mi kó gbójútù. Somebody pray. Ó lè gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa. Ọ̀rọ̀ ayé mi kó gbójútù. Ní orúkọ Jésù. Makali makusate. Repantoria makatayaba. Ẹnìkan gbà ládùúà. Ọ̀rọ̀ ayé mi gbójútù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Materia makushekelebo. Ẹgbà ládùúà. Ọ̀rọ̀ ayé mi yìí. Olúwa jọ̀ọ́ gbójútù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi fún. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ẹnìkan gbà. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ó náà fìyanu rẹ̀ hàn fáyé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Olúwa fìyanu rẹ̀ hàn fáyé àwọn èèyàn yìí. Ní orúkọ Jésù. Olúwa fìyanu rẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Ẹnìkan gbà ládùúà pé kí Ọlọ́run alààyè pé kó fi ìyanu rẹ̀ kó fi hàn fún ayé àwọn èèyàn yìí. Kó fi hàn fún ayé rẹ ní. Olúwa fìyanu rẹ̀ hàn fáyé mi. Olúwa fọwọ́ agbára hàn fáyé mi. Ọwọ́ ògo rẹ̀ Olúwa fi hàn. Ní ọwọ́ ìbùkún rẹ̀ Olúwa fi hàn. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Fọwọ́ ìyanu rẹ̀ hàn fáyé àwọn èèyàn yìí. Ọwọ́ agbára ńlá èyí máa mú ìyà kúrò nínú ayé ẹni. Èyí máa mú òṣì àti ìbànújẹ́ kúrò nínú ayé ẹni. Ó yá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Bàbá kò bá lọ. Ó yá sọ́dọ̀ mi. Yá sọ́dọ̀ mi o. Ó ṣe mí lóore. Ó yá. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Ó kò bá lọ. Ó yá sílé mi. Ó yá sọ́dọ̀ mi o. Ó ṣe mí lóore. Ó ṣe bá tí ló méwù lóore ńlá. Ohun kò nínú agbe ayé sẹ́. Ó wo arábìnrin orísun ẹ̀jẹ̀ sàn. Ó gbà lọ́wọ́ àìsàn kí ń dààmú ayé rẹ̀ ní. Ó fún ìrètí fún Lásárù. Ẹni láyé sọ pé ó ti parí fún. Kọ́rọ́ márùn-ún Olódùmarè fílẹ̀. Onídẹ̀ẹ́ bá gbàgbọ́ ẹ rí ìyanu. Ó yá. Ó bá lọ. Ó yá sáyé mi. Yá sọ́dọ̀ mi o. Ó ṣe mí lóore. Ó yá gbàdúrà. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ̀. Aṣọ́rẹ́ kiri ni Jésù. Ó bá lọ. Ó yá sáyé mi. Yá sọ́dọ̀ mi o. Ó ṣe mí lóore. Ṣàánú ayé mi o. Olódùmarè ṣàánú mi o bàbá. Ṣàánú mi o ọmọ. Ó yá ṣàánú. Sọ bẹ́ẹ̀. Ṣàánú mi o bàbá. Ṣàánú mi o ọmọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi lónìí. Ó ní ìgbà tí ìrànlọ́wọ́ bá pin, Olúwa yóò ràn mí lọ́wọ́. Ó ní ìgbà tí bàbá mi àti ìyá mi bá kọ̀ mí sílẹ̀, Olúwa yóò ràn mí. And that's the last person to leave the man.
If that possible for a man, for a father and mother to leave someone, ó ní Olúwa yóò dìde. Ẹ porúkọ Jésù. Ariamako Prado Sakayaba. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi lónìí. Arise for my victory. Ẹnìkan gbà ládùúgbò. Olúwa dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Ó dán kí ìyàtọ̀ kó dé bá ayé rẹ o. Ó ní ó dán kí ogun àìní kó parẹ́. Ní orúkọ Jésù, ó kọ́ dán kí ẹkún yẹn kó dópin lónìí. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi. Ẹnìkan sọ́dàdúà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi. Ẹ gbà ládùúà. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi. Lónìí ni ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ kó dìde fún ayé mi. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi. Lórí ọmọ o. Ìrànlọ́wọ́ kó dìde. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi. Ẹnìkan gbà á. Orúkọ Jésù yẹn dáadáa. Pé kí Ọlọ́run kó dìde fún ìrànlọ́wọ́ rẹ. Pé kí Ọlọ́run kó dìde fún ìṣẹ́gun rẹ. Ní orúkọ Jésù. Olúwa dìde fún ìrànlọ́wọ́ mi. Olúwa dìde fún ìṣẹ́gun mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ orúkọ Jésù. Olúwa bá ń bọ́ṣọ ìyà dànù. Olúwa bá ń bọ́ aṣọ òṣì dànù. Aṣọ ìyà àtàṣọ òṣì ohun ẹ̀mí ni o. Iṣẹ́ òun gbà ẹ má gba iṣẹ́ lápá lára. Irọ́ ni gbogbo ẹ o. Tápá Ọlọ́run bá kún apá yẹn ìyà fèsítírì ni. Ọlọ́run ni máa ń yọ̀rọ̀ ní òṣì. Kò iṣẹ́ ẹni kọ́ o. Àìmọ̀ ẹni tó ṣiṣẹ́ pé ìgbẹ̀yìn ayé ẹ̀ kò mú nǹkan jáde. Arákùnrin kan jókòó gbé kan. Ìgbà tó sọ tó rí ìgbà àmì kìnìkan bá kìnìkan. Ó ti kó evidence jáde. Òun àtàwọn alágbára lórílẹ̀‐èdè Nàìjíríà jọ ń jẹun lóòótọ́ ni ẹgbẹ́ ẹ̀ ló dúró sí. Ṣùgbọ́n ní ìkẹyìn kò sí nǹkan kan fún. Kò sí tátà fọ̀yànyàn kò sí nǹkan kan bẹ̀. Hallelujah. Dàpé lóòótọ́ at one point in time ó enjoy life. At one point ìyá mu. So Ọlọ́run ní máa wá ń jọyàn ní ìyá orílẹ̀-èdè kọ́. Ẹlòmíì kò bá àjá pa lọ anywhere. Ó kọ̀ já ni o. Bẹ́ẹ̀ ni ṣùgbọ́n tọ́lọ́run bá yọ ayé ẹ nínú ìyà okó ń bẹ̀. Ẹlòmíì àṣẹ kò ní rìn nǹkan kó jọ. Lóòótọ́ ó lè dùn. Ṣùgbọ́n tọ́lọ́run bá yọ èèyàn nínú ìyà ìyà yẹn dópin nínú ayé ẹ. Lónìí Ọlọ́run yóò mú ìyà kó nínú ayé ẹ lónìí. Ẹ po Olúwa mú mi jáde. Olúwa mú mi jáde, mú ayé mi jáde lọ́wọ́ ìyà. Ẹ mú ìyà kó nínú ayé mi. Take away my suffering today. Ohun ẹ̀mí ni tọ́lọ́ bá ti mú kó nínú ayé ó parí pápátá ni ẹ̀. O lè jìyà mọ́. Ayé àkàṣùgbọ́n tó bá ń gbẹ̀kẹ̀lé pé orílẹ̀-èdè kan ní tí máa ń move síṣẹ́ kan tí wọ́n á ṣe kí n kan bá ṣe course kan sí tí máa tó wá di ẹ̀ mọ́ ìyẹn kọ́ àgbàtọ́ Ọlọ́run bá gbọ́ ìdí tó fi ń gbàdúrà láti bá Ọlọ́run sọ. Olúwa mú ìyà kó nínú ayé mi. Olúwa mú òṣì kó nínú ìran mi lónìí. Ẹ bọ́ aṣọ ìyà dànù. Ìgábàgàbà wó sàtà. Ẹ bọ́ aṣọ òṣì dànù. Ẹ bọ́ aṣọ ẹkún dànù. Lè prando síkelébò. Ẹ gbà ládùúà. Olúwa mú aṣọ ìyà kó nínú ayé mi. Ẹ sọ dàdúà. Aṣọ ìyà nínú ìran mi. Somebody pray. Orúkọ Jésù dáadáa. Olúwa mú aṣọ ìyà kó nínú ayé mi. Gbogbo aṣọ ìyà ẹ̀yin ogun ọ̀run ẹ bá ń fa ìyà. Ẹ fa aṣọ ìyà kó nínú ayé mi. Ẹ mú aṣọ òṣì kó nínú ayé mi. Ẹ bọ́ aṣọ ìyà nínú ayé mi lónìí. Gbogbo aṣọ ìyà tí ayé wọ ayé mi. Ní orúkọ Jésù. Gbogbo aṣọ òṣì tí ayé wọ ayé mi. Gbogbo aṣọ ìpọ́njú. Gbogbo aṣọ ẹkún. Ní orúkọ Jésù. Ẹ bá mú kó. Ẹ fa ìyà. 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 Ẹ bọ́ aṣọ òṣì nínú ìran mi lónìí. Ẹnìkan gbà á. Ẹ bọ́ aṣọ ẹkún nínú ìran mi lónìí. Ní orúkọ Jésù. Ẹ bọ́ aṣọ ìtìjú nínú ayé mi lónìí. Lórúkọ Jésù. Ẹ bọ́ aṣọ ogun nínú ayé mi lónìí. Ní orúkọ Jésù. Àná gbà ládùúà. Ẹ bọ́ aṣọ ìyà nínú ayé mi. Gbogbo aṣọ ẹkún. Ní orúkọ Jésù. Gbogbo aṣọ ọ̀fọ̀. Lórúkọ Jésù. Ẹ bọ́ nínú ayé mi. Ẹ bọ́. Ẹ mú ìyà kúrò nínú ayé mi. Ẹ mú òṣì kúrò nínú ayé mi. Ẹ mú ìbànújẹ́ kúrò nínú ayé mi. Àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa ẹ pé orúkọ Jésù.
Olúwa kò gbúdọ̀ já sẹ́kún fún mi, kò gbúdọ̀ já ìyà, kò gbúdọ̀ já sí ìyà fún mi láyé. Ọ̀rọ̀ ayé mi kò gbúdọ̀ já sẹ́kún fún mi o. Ọ̀rọ̀ ìrìn àjò mi gbà míì tẹ́lẹ̀ mi bá mọ̀ pé nǹkan tó bó ṣe máa já sí nìyẹn, kánú ti mọ̀ ní pé bó ṣe máa rí nìyẹn, pé àwọn ò mà ní mi mà ní lọ bẹ̀. Ìdí tí èèyàn fi ń gbàdúrà torí ò mọ bó ṣe máa rí, èèyàn fi ń fi ọ̀nà rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́. That's why we pray and commit our life, our ways to God. Torí pé òun mọ ọ̀nà, ó ní commit your way unto the Lord and he shall see. Mọ bó ṣe máa rí, ṣùgbọ́n by faith in him, our trust in him, he lead us to a place of joy and fulfillment. Ìdí tí èèyàn fi ń gbàdúrà, why do you pray? Why do you pray? You pray, you commit your way to God. One of the reasons that you are praying, you pray to redeem the day. And what you are doing now, you are redeeming the day. You are redeeming life. Mọ bó ṣe máa rí, ṣùgbọ́n ó fi lé Ọlọ́run lọ́wọ́ tó mọ ọ̀nà. That's why we pray. Àdúrà, ìgbà míì àdúrà òun ṣe ohun ìní, ìgbà míì àdúrà ohun ọ̀la ni. Mi rí kankan ṣàmà gbà. Ìgbà míì ohun ọ̀la ni, ó ti fi ọ̀la rẹ lọ́rùn lọ́wọ́, ó dẹ̀ kó rọ̀ ọ́ lọ́rùn. And also God moves in his power and do something great in your life. Now, so àdúrà dàbí òjò tí yàn ń pọn ni, ìyẹn láti pọ́nlẹ̀. Hallelujah. Ó ń gbà ó. The Lord will answer you. Gbogbo ọwọ́ ìyà, gbogbo ọwọ́ òṣì, gbogbo ọwọ́ ẹ̀gàn fún ìrìn àjò ayé ọ̀run yí dànù. Agbára àjíǹde bọ́ aṣọ ìyanu ayé ẹ̀. Agbára àjíǹde bọ́ aṣọ ẹkún nulẹ̀ ẹ̀. Agbára àjíǹde bọ́ aṣọ òṣì nú ọ̀rọ̀ rẹ̀. Aṣọ ìyà rẹ̀ fàya lónìí. Aṣọ ẹkún rẹ̀ fàya. Olúwa finá sí. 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 Orí àmàkó brado. Olúwa finá sí. Gbogbo aṣọ ẹkún, gbogbo aṣọ òṣì, gbogbo agbọmọ má tẹ̀gbẹ́, gbogbo agbọmọ má rí ṣe, gbogbo agbára má jẹ̀bọ́ òkùnkùn lórí ayé ẹni, ọ̀run sọ di asán, ọ̀run sọ di asán, ọ̀run sọ di asán, ọ̀run sọ di asán. Gbogbo iṣẹ́ alágbára èèyàn nínú ayé wa lónìí ó bàjẹ́. Gbogbo ìfọwọ́sowọ́pọ̀ àwọn alágbára ènìyàn ó túká lónìí. Ìfọwọ́sowọ́pọ̀ àwọn alágbára fún ibi, fún ẹ̀wẹ̀ lórí ayé wa ó túká lónìí. Ọ̀run tú wọn ká, ọ̀run tú wọn ká, ọ̀run tú wọn ká, ọ̀run tú wọn ká. Ṣàmì dáadáa. Gbogbo iṣẹ́ àwọn alágbára fún ìrìn àjò ẹ̀, lórí ọ̀rọ̀ dáwọ́lé, lórí òwò ìgbélú rẹ̀, lórúkọ Jésù, pé bó ṣe máa ṣe kókó má rí, pé kó má ní ìsinmi ní ìrìn àjò. Olúwa tú wọn ká. Gbogbo ọ̀rọ̀ òdì bàjẹ́. Ṣàmì dáadáa. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ayé wa lónìí ó bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ òdì lórí ayé ọmọ rẹ lónìí ó bàjẹ́. Gbogbo ọ̀rọ̀ òdì lórí rẹ ló bàjẹ́. Ó bàjẹ́. Ó bàjẹ́. Ó bàjẹ́. Ó bàjẹ́. Ìmọ̀ ìkà ènìyàn di asán. Ṣàmì dáadáa. Ìmọ̀ ìkà ènìyàn di asán lórí ayé ẹ lónìí. Gbogbo ìmọ̀ ìkà ènìyàn ó di asán. Gbogbo ìmọ̀ ìkà ènìyàn, ìmọ̀ ìkà àwọn alágbára ènìyàn ó di asán. Ó di asán. Ó di asán. Ó di asán. Gbogbo ìmọ̀ àwọn alágbára àwọn ènìyàn lórúkọ Jésù lórí ayé wa sẹ́, ó di asán o. Ó di asán o. Ó di asán o. Ọ̀run bá agbára wọn jẹ́. Ó màkàlì màsáìdà. Ọ̀run bá agbára wọn jẹ́. Agbára àjíǹde bá agbára wọn jẹ́. Agbára àjíǹde níbẹ̀ ni Jésù bá agbára wọn jẹ́. Ó bá agbára wọn jẹ́ lórí rẹ̀. Ó bá agbára wọn jẹ́ lórí ọmọ rẹ̀. Ó bá agbára wọn jẹ́ lórí iṣẹ́ rẹ̀. Agbára wọn bàjẹ́. Agbára wọn bàjẹ́. Ó màkàlì màsáìdà. Agbára wọn bàjẹ́ lórí ayé rẹ̀ lónìí. Agbára wọn bàjẹ́ lórí ayé ọmọ rẹ̀ lónìí. Agbára wọn bàjẹ́. Agbára àwọn èèyàn alágbára àwọn ènìyàn jẹ, àwọn èèyàn ìkà. Agbára wọn bàjẹ́. Gbogbo agbára tí ń dọ̀nà ayé ẹni rú ó bàjẹ́ lónìí. Ó bàjẹ́ lónìí. Ọ̀run bàjẹ́. Ọ̀run bá agbára ẹ jẹ́ wọ̀. Ọ̀run sọ agbára ẹ di asán. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá Psalm 4 ṣe hear me. Wọ́n á kọ́ Olúwa gbọ́ mi. Ẹ pé orúkọ Jésù, Olúwa dá mi lóhùn. Mo pè ọ́ lónìí. Ẹ pé orúkọ Jésù, Olúwa mo pè ọ́ lónìí. Olúwa dá mi lóhùn. Hear me when I call. Oh Lord,
my righteousness. Ẹ porúkọ Ọlọ́run òdodo mi dá mi lóhùn. Mo ké pè ọ́ lórí ọmọ mi. Mo ké pè ọ́ lórí ayé mi. Olúwa dáhùn. Ẹ fi ìyanu fáyé mi. Olúwa dáhùn. Ẹ fi ìyanu fún ìrìn àjò mi. Olúwa dáhùn. Ó yẹ kó jẹ́ Ọlọ́run. Ó dá kó ayé rẹ̀ kó jẹ́ ọlá rẹ̀. Ó dá kó jẹ́ ọlá pò mọ́. Ó dá kó jẹ́ ọlá kó ké pè é. Ẹ dá mi lóhùn. Ẹ fi oore fáyé mi. Ẹ fi oore fáyé mi. Ẹ dá mi lóhùn. Ẹ gbé oore lé mi lọ́wọ́. Ẹ fi oore fáyé ọmọ mi. Ẹ fi oore fún ìrìn àjò mi. Ẹ jọ̀ọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ìyanu tí mò ń béèrè. Ògo tí mò ń retí. Ẹ̀yin ogun ọ̀run ẹ fún mi. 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 Ohun ayọ̀ tọ́kàn mi fẹ́ wò. Ohun ayọ̀ tọ́kàn àwọn èèyàn yìí fẹ́. K'Olúwa kó fún yín. Ohun ayọ̀ tí ọkàn yín ń béèrè. K'Olúwa kó mú lé yín lọ́wọ́. Ohun ayọ̀ kan tí ẹ̀ ń gbàdúrà fún. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí. Ilẹ̀kùn rẹ̀ kó ṣí. Ilẹ̀kùn ògo kó ṣí. Ilẹ̀kùn ògo kó ṣí. Ilẹ̀kùn ìbànújẹ́ kó tì. Lórúkọ Jésù. Ilẹ̀kùn ẹkún kó tì. Lórúkọ Jésù. Ilẹ̀kùn ìmúṣẹ kó ṣí inú ayé yín. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó ran ayé yín lọ́wọ́. Mo ní kí Ọlọ́run kó gbọ́. Ọlọ́run tí máa ń dáhùn àdúrà. Let it answer you. Let it answer you. Let it answer you. Ìkàpàríàbà. Ọlọ́run tí máa ń bá ẹni tọ̀rọ̀ ayé ẹni. Kó bá yín tò. Ọlọ́run tí mú ayé ẹni jáde ní ọ̀fìn. Tó máa mú ayé ẹni jáde ní ọ̀fìn òkùnkùn. Kó mú yín jáde. Kó mú yín jáde. Kó mú yín jáde. Kó mú yín jáde. Ìyanu tẹ́ ẹ retí ó yẹ gbà á. Ṣàmì dáadáa. Ìyanu tẹ́ ẹ retí ẹ gbà á. Ìyanu tẹ́ ẹ retí ẹ gbà á. Mo ní ìyanu tẹ́ ẹ retí ẹ gbà á. Ògo tẹ́ ẹ ń béèrè fún ẹ gbà á. Ìrànlọ́wọ́ tẹ́ ẹ ń béèrè fún ẹ gbà á. Ìbùkún tẹ́ ẹ ń béèrè fún ẹ gbà á. Ọ̀run kó yànda fún yín lónìí. Ọ̀run kó yànda fún ayé yín o. Lórúkọ kí iṣẹ́ ọwọ́ rẹ kó ní ìbùkún. Orí àyíbá ó sàkìlẹ̀. Ọ̀run kó yànda fún yín. Kí iṣẹ́ ọwọ́ rẹ kó ní ìbùkún. Àìmọ̀ká ò ní ṣe lásán. Lórúkọ Jésù. Ọ̀run kó yànda fún yín. Kí iṣẹ́ ọwọ́ yín kó ní ìbùkún. Iṣẹ́ ọwọ́ rẹ kó gba ìbùkún. Kó gba ìbùkún Olúwa. Kó gba ìbùkún Olúwa. Kó gba ìbùkún Olúwa. Ẹ ní jìyà. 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 Olúwa kó ṣe tiyín láṣẹ pé. Lórúkọ Jésù. Olúwa kó ṣe tiyín láṣẹ pé. Lórúkọ Jésù. Olúwa kó ṣe tiyín láṣẹ pé. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó ṣe tiyín láṣẹ pé. Àṣepé ni o. Ọ̀rọ̀ yín látòní lọ. Àṣeyanjú ni. Àṣepé ni. Lórúkọ Jésù. Olúwa kó ṣe àṣepé nínú ayé yín lónìí. Kó ṣe àṣepé lórí ọ̀rọ̀ ayé yín. Gbàdúrà orúkọ Jésù Kristi. Látòní lọ begin to have a new story. Látòní ayé yín kó bẹ̀ ṣe pa ìtàn tuntun. Gbogbo tí mú ẹni sunkún. Gbogbo tí mú ẹnu banújẹ́ that makes someone to cry. Ohun tó máa mú yàn sunkún, èyí tó máa mú yàn banújẹ́. Lórúkọ Jésù lórí ọmọ lórí ayé yín lónìí kó dópin. Gbogbo tó máa mú yàn sunkún, tó máa mú yàn banújẹ́ ní ìrìn àjò ẹni kó dópin. Olúwa kó ràn yín lọ́wọ́. Agbára jíǹde kó gbè yín níjà. Olúwa kó ràn yín lọ́wọ́. Agbára jíǹde kó gbè yín níjà. Mo ní kó Olúwa kó ràn yín lọ́wọ́. Agbára jíǹde kó gbè yín níjà. Lórúkọ Jésù. Ọlọ́run kó gbè yín níjà. Ọlọ́run kó gbè yín níjà. Ọlọ́run kó gbè yín níjà. Lórúkọ Jésù. Olúwa kó gbè ọ́ níjà. Ní orúkọ Jésù. Olúwa kó gba ìjà rẹ jà. Lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run alààyè kó gba ìjà rẹ jà. Lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gba ìjà rẹ jà. Lórúkọ Jésù. Ọ̀tá yín kó ṣubú níwájú yín lónìí. Kó ṣubú. Kó ṣubú. Ọ̀tá ayé yín kó ṣubú níwájú yín lónìí. Kó ṣubú. Ọ̀tá yín kó ṣubú. Olúwa kó ràn yín lọ́wọ́. Ọ̀nà àbáyọ síbi ògo kó là. Ọ̀nà àbáyọ síbi ìmúṣẹ kó là. Màkìlì màkàbẹ̀rẹ̀dọ̀ ṣàìdá. Ọ̀nà àbáyọ síbi ògo kó là. Ọ̀nà àbáyọ síbi ìmúṣẹ kó là. Ẹ ó débi ayọ̀ yín. Lórúkọ Jésù. Wàá débi ayọ̀ rẹ wọ̀. Wàá débẹ̀. Wàá débẹ̀. Wàá débẹ̀. Wàá débẹ̀. Wàá débẹ̀. Wàá débẹ̀. Ibi ayọ̀ rẹ láyé. Wàá débẹ̀. Lórúkọ Jésù.
ọ̀run yóò gbé ọ débẹ̀, ọ̀run yóò gbé ọ débẹ̀. Ibi ayọ̀ tó ti retí, ibi ayọ̀ tẹ́ fẹ́ wọ̀, ibi ayọ̀ tẹ́ fẹ́ gbà lórúkọ Jésù. Ó yá lónìí, ó yá kọjá lọ bẹ̀, ẹ kọjá lọ síbẹ̀, ẹ kọjá lọ síbẹ̀. Kò nú ìyà, kò nú ẹkún, kò nú òṣì. Agbára jíǹde tú ọ sílẹ̀, agbára jíǹde tú ọ sílẹ̀. Ó fa aṣọ ìyà rẹ̀, ó fà á yà, ó fà á yà, ó fà á yà. Irúgbìn ọ̀tun, irúgbìn ọ̀tun ní gbogbo ọ̀nà rẹ̀, irúgbìn ọ̀tun lórúkọ Jésù, irúgbìn ọ̀tun nínú ayé ẹ lónìí, irúgbìn ọ̀tun. Ohun tuntun ṣẹlẹ̀, ohun tuntun bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ fún wa, ó bẹ̀rẹ̀ fún ayé ẹ, ó bẹ̀rẹ̀ fún ọ̀nà rẹ. Ohun tuntun bẹ̀rẹ̀ nínú ọ̀nà rẹ gbogbo, ohun tuntun bẹ̀rẹ̀ lórí ayé rẹ, ohun tuntun bẹ̀rẹ̀ lórí ọmọ rẹ, ohun tuntun bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí lórúkọ Jésù. Mo ní bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ohun tuntun bẹ̀rẹ̀ ní ìrìn àjò rẹ, ohun tuntun bẹ̀rẹ̀ ní ọ̀nà rẹ. Mo ní bẹ́ẹ̀ ni ó rí. Ọwọ́ olùrànlọ́wọ́ yóò tọ̀ ọ́ wá. Bẹ́ẹ̀ ni ọwọ́ olùrànlọ́wọ́ yóò tọ̀ ayé rẹ wá. Ọwọ́ olùrànlọ́wọ́ yóò tọ̀ ìrìn àjò rẹ wá. Ọwọ́ olùrànlọ́wọ́ yóò tọ̀ ọ́ wá. Ọwọ́ olùrànlọ́wọ́ yóò tọ̀ ayé rẹ wá. Ẹ bá àánú pàdé. Ó lè kárí màsáìdà. Ẹ bá àánú pàdé. Ẹ bá àánú pàdé. Bẹ́ẹ̀ ni ó rí ọ. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bèrè ohun tẹ́ fẹ́ lọ́wọ́ Jésù. Jésù ti máa ń dáhùn àdúrà yìí. Ó yẹ fọ̀rọ̀ ayé yín lọ. Olúwa, ọ̀rọ̀ mi mọ̀ rẹ́ o. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ. Jésù ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ o. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ. Jésù, Jésù ràn mí lọ́wọ́. Ọ̀rọ̀ mi dọ̀wọ́ rẹ. Gbàdúrà, gbàdúrà sọ fún Ọlọ́run. Lórúkọ Jésù dáadáa. Ọ̀rọ̀ rẹ dọ̀wọ́ Ọlọ́run lónìí o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọ̀rọ̀ rẹ dọ̀wọ́ Ọlọ́run lónìí o. Ọ̀rọ̀ rẹ dọ̀wọ́ Ọlọ́run lórí kó ràn ọ́ lọ́wọ́. Kó bá gbogbo ẹ̀mí kẹ́mí, gbogbo agbára kábà tó ń ṣẹlò nínú ayé ẹ lónìí kó bá wí o. Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni kó rí fún ọ. Bẹ́ẹ̀ ni kó rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo gbàdúrà lórúkọ Jésù. Agogo ayọ̀ kó dún ilé rẹ o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Agogo ayọ̀ kó dún ní ọ̀nà rẹ gbogbo. Lórúkọ Jésù. Agogo ayọ̀ kó dún ilé rẹ. Lórúkọ Jésù. Agogo ayọ̀ kó dún ní ọ̀nà rẹ. Lórúkọ Jésù. Ẹ ṣe gbọ́ eléyìí. Ayé ẹ kó gbọ́ ayọ̀ láti ṣiṣẹ́ lọ. Lórúkọ Jésù. Agogo ayọ̀ kó dún ní ọ̀nà rẹ o. Lórúkọ Jésù. Agogo ayọ̀ kó dún ilé rẹ o. Lórúkọ Jésù. Agogo ayọ̀ kó dún ní ọ̀nà rẹ o. Lórúkọ Jésù. Agogo ayọ̀ kó dún lórí ilé rẹ. Kó dún ọ̀nà rẹ gbogbo. Lórúkọ Jésù. Agogo ayọ̀ ní. Lórúkọ Jésù kó farahàn. Lórúkọ Jésù. Ní orúkọ Jésù. Ayé ẹ kó gbọ́. Ayé yín kó gbọ́ o. Ayé yín kó gbọ́ o. Ayé yín kó gbọ́ o. Lórúkọ Jésù. Ọ̀nà yẹn là fún ọ. Ọ̀nà yẹn là fún ọ. Agogo ayọ̀ dún. Ìró ayọ̀ dún ilé rẹ lónìí. Lórúkọ Jésù. Ọ̀run lù ú. Ayé rẹ gbọ́. Lórúkọ Jésù. Ọ̀run lu agogo ayọ̀ ní ọ̀nà rẹ. Ayé rẹ gbọ́. Ayé mi gbọ́. Ọ̀nà mi gbọ́. Ìyanu wá ṣẹlẹ̀. Ìyanu ayé wá ṣẹlẹ̀. Ìyanu ayé wá ṣẹlẹ̀. Ní orúkọ Jésù. Ìyanu ayé wá ṣẹlẹ̀. Níbi tí ìrètí ti pin. Lórúkọ Jésù. Ibi tó jà kó ti parí. Lórúkọ Jésù. Ọ̀run dìde fún ọ. Ibi tó kó ti tán. Ai màkàlì màsáìdà. Ibi tó sọ pé kò sí ọ̀nà àbáyọ fún wọn. Lórúkọ Jésù. Ọ̀run gbé ọ dìde o. Ọ̀run ràn ọ́ lọ́wọ́. Ẹ lọ ṣe rere yìí. Ẹ lọ rógo lò. Ai màsídà kórìà. Ẹ lọ ṣe rere yìí. Ojú kò ti ọ̀tá. Ojú kò ti alágbára ènìyàn. Ojú kò ti ọ̀tá. Ó ti ra ìgbà padà. Ìgbà rere kó kàn ọ́. Lórúkọ Jésù. Mo ní ẹ ti ra ìgbà padà. Lórúkọ Jésù. Ìgbà rere kó ka ayé yìí o. Lórúkọ tó rẹ ti bó Olúwa sọ̀rọ̀. Lórúkọ ẹ lọ rí ìrànlọ́wọ́. Ẹ lọ rí agbára Ọlọ́run. Ẹ lọ rí ògo Ọlọ́run. Ẹ lọ rí ẹwà Ọlọ́run. Ẹ lọ rí ìbùkún Ọlọ́run. Ẹ lọ rí ọwọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni ó rí fún ayé yìí. O ò ní gbà ṣá. O ò ní wí ṣá.
bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín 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 lórúkọ Jésù. Olúwa kó yí omi ẹ símọ́, agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Olúwa kó yí omi ẹ símọ́, agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, mo ní kí Olúwa Ọlọ́run Ísírẹ́lì kó yí omi ẹ símọ́, agbára jíǹde kó wọnú omi ẹ lọ. Ìbùkún bọ́ ọ gbé o, ayọ̀ kó bá ọ kalẹ̀, bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí lórúkọ ọmọ rẹ kó tọ̀ wá lórúkọ Jésù. Gbogbo ẹni tó wọ́ ọmọ ẹ lọ́rọ́ ọmọ bí ọmọ rẹ kó tọ̀ yín wá. Gbogbo lè tẹ́ ẹ ti bí tá a ti bí, ààbò Jésù kó dájú lórí ayé wọn. Ṣàmì dáadáa. Ààbò Jésù kó dájú lórí ayé wọn, lórí àwọn ọmọ gbogbo. Ààbò Jésù kó dájú. Ọwọ́ Olúwa kó pa wọ́n mọ́. O ò ní sunkún lórí ọmọ, o ò ní mọ ìbànújẹ́, ọ̀tá ò ní yọ̀ ọ́, bẹ́ẹ̀ ni ó sì rí. Láì gbogbo ẹni tó wá tó ń gbàdúrà ohun tó nílò láti bímọ, Ọlọ́run kó ràn sí ọ. Ohun tó nílò to make it happen lórúkọ Jésù kó ṣẹlẹ̀, kó lọ kó mú ìrìn àjò yánu, bẹ́ẹ̀ ni ó rí o. Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín mi gbọ́. Àmín àmín lórúkọ Jésù. Hallelujah. You are blessed and highly favored. God bless you. See you tomorrow morning. God bless you. Thank you for being here. Everyone, thank you. Bye.